wọ́n máa ń fún ẹ lélo 5,000 ló máa ń fún ẹ tó bá ó di mélòó tó ti mú ẹlẹ́kẹta mo fẹ́ bá wọn mú yìí. ẹlẹ́kẹta ibo ló ti mú àkọ́kọ́ aláwọ̀kọ́. ó gbà fún ẹ̀fọ́ tí o ó yá níbo ló ti máa kọ. màá ní kọ́lọ́ ní kókò wà ó ilé Parkins. ilé Parkins. ilé epo artist ilé epo Ọlákins ilé epo Ọlákins ló ti máa kọ́kọ́ ẹlẹ́kejì ńkọ́. tó débi ilé epo Alákins again the same thing. ló ti mú ẹlẹ́kejì ẹlẹ́kẹta ló fẹ́ wá mú ní ebi báyìí tẹ́ bá ti mú kí lẹ máa fi wọ́n ṣe. wọ́n máa fún ẹ lélo 5,000 ṣé mọ́mí ẹ mọ̀ kó ń jẹ ọmọge mọ́mí mọ̀ kó ń jẹ ọmọge kí ni èjì ẹ 15 years old ní èjì ẹ ló ti wá ń jẹ ọmọge. ọjọ́ ta ló ń gbé permanent. ilé àwọn tó máa ń rún ẹ iṣẹ́ ń pé kó lọ jẹ́ ọmọge yìí ó mọ́lé wọn àwọn ló fún ẹ kọ́kọ́rọ́ yàrá yẹn kọ́kọ́rọ́ mọ́mí ẹ lélẹ̀ ó mọ́lé àwọn tó máa ń rún ẹ iṣẹ́ ń pé kó lọ jẹ́ ọmọge yẹn mélòó ló mọ́lé ẹnu wọn. o mọ́lé méjì o mọ́lé ẹ̀ dáadáa o mọ ibi tó ń gbé tó ń sùn ok ẹ̀yin mélòó ni ẹ̀yin mélòó.